sọ̀rọ̀ ń pa cyber crime ẹ jẹ́ wọn bá gbé dìde tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí méjì bá ti lọ rìmáàdì nísìn àrùn kálukú balẹ̀ èyí táwọn olè ń sọ yà ní sọmọ ẹni tàbí rẹ̀ bá ti mú tí wọ́n bá ti lè gbé lọ rìmáàdì federal high court wọ́n ti ṣẹjọ́ ọrú wọn federal high court sì fún yàn bẹ́ẹ̀ lójú ẹsẹ̀. ṣé ní àìlóye gẹ́gẹ́ bí dáàlú àìsàn lẹ́ẹ̀kan ni ó ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa láàmú. tí ò lè jí ó dùn á ni pé ẹ̀yin bàbá tẹ́ ẹ jókòó yìí ẹ ti rí inú àwọn ọmọ yẹn tó ti pé ẹgọ̀ tó tún bú ẹ̀yin náà ẹ̀yin Christaini ẹ ti rí inú àwọn ọmọ yẹn tó ti bú yín láti ẹ̀wà wíjà èyí tá à ń ṣe ní ìsìn wọ́n lè ní náírà wọ̀ kéèyàn ó yanu gbàgà kọ́lá lájú ìdí ìbéèrè òun ti dénú náà báyìí ẹ mọ́tò rẹ̀ ni wọ́n fi gbé débẹ̀ ṣé mọ́tò rẹ̀ ni wọ́n fi gbé débẹ̀ ǹjẹ́ ìmọ̀ yìí pé àwọn ọ̀nàstàndì kẹta gbé lọ́wọ́ nìyẹn. respect traditionalist kí traditionalist ó respect Islam láyé john tán bá ń gbé ogún bọ̀ tán bá déwájú masala kan tó dé masala bí Christian ní bá ń ṣe ìsọjí street tán bá dé mosque wọn dákẹ́ àmọ́ nísìn ẹnìkan dákẹ́ fẹ́ nìkan. tá a bá ti ní òfin tó bá ìdí wa fún kálukú ọkọ̀jú mọ́sẹ́ sí ẹni tí origin rẹ̀ tí ó wá láti bí ìṣẹ̀ṣe. àwọn gbìyànjú láti jẹ́ kí àlàáfíà òjọba nígbà tó rọ̀ kan ṣẹlẹ̀ ńlọrin àwọn bàbá wa àwọn ọmọ kan lọ tó bá ti parí ìjà tí wọ́n bọ̀ àparí òun tó wá sọ fún wọn ó dàkún kán mọ̀ bú ẹ̀sìn wa máa wà náà lójú tí bàbá òkú fúta gidi lọ́kọ́ ní nọ́ọ̀ ó wà nínú òfin àwọn táwọn máa bú ebú táwọn máa bó sà nígbà wá débi ó dé gbogbo wa rí so nídìí èyí tí òfin bá wá dé ẹnì kan jòfin lọ bọ́ba gan bá bú owó pásítọ̀ wọ́n mú nígbà tó fẹ́ bá ti wà nílẹ̀ ìyẹn ní ẹ bá wa ṣe Olódùmarè níjọba jẹ. ó ní pé ẹ jẹ́ ká padà sí àná torí pé ìgbésẹ̀ wa tó kù lánàá ló jẹ́ kí gbogbo wàhálà ẹ̀ ó máa ṣẹlẹ̀ lánàá ẹ̀yin pẹ̀lú àwọn bàbá wa ẹjọ́ sáyé kó dẹ̀ dàrú bọ́dún léyà bá dé ẹjọ́ sí ni tí èèyàn bá ní Christaini nínú agboolé kan táyé Christmas bá dé wọ́n jọ sí ni tí ọdún lé ẹ̀sìn ìṣẹ̀ṣe náà bá dé wọ́n jọ sí ni gẹ́gẹ́ bí tí bàbá sọ pé kò sí ẹni tí origin rẹ̀ tí ó wá láti bí ìṣẹ̀ṣe inú gbólé yẹn gbà dé gbòòrò èèyàn kan lè dédé bára rẹ̀ ń gbòòrò wọ́n máa ń pòwe kan pé aró oko ló bá rí èkó ẹni tí ọ̀la sọ méjì lọ bí ẹni tó ní wọdúrópù lónìí èmi tí mò ń bá ń sọ̀rọ̀ yìí ọmọ ọlọ́dẹ ni mí nígbà tó lọ́dẹ kú káàkiri jọ lọ́dẹ àwọn kan ní asọ́nù onípa ti jẹ́ mùsùlùmí wọn láwọn tí ń bọ̀ lọ́la gbé àṣepè ẹ má nìdí ọyọjú ní oyin èmi ọgbà fún a sì gba agbélé lọ nílẹ̀ ń ṣe ìyẹn sọ pé bàbá dọ̀rùn ká bá nù náà ṣe àwọn aládàjọ́ ṣùgbọ́n tí ẹ fi mọ̀ ni pé àwọn tí wọ́n ń dáná yìí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀kọ́ kékeré ni wọ́n ní ẹ̀kọ́ wọn ò tó nǹkan torí tẹ́kọ̀ọ́ bá pọ̀ ń tá a fẹ́ rán nínú Islam mẹ́sẹ̀jì wa sí mùsùlùmí ọ̀pọ̀ ju ká tó máa deviate lọ mẹ́sẹ̀jì Christaini sáwọn Christian ẹgbẹ́ rẹ̀ ọ̀pọ̀ ju kó tó wá máa rí nàrí Kùránì lọ mẹ́sẹ̀jì ẹ̀yìn ń ṣẹ̀ṣe ọ̀pọ̀ ju kẹ́ tó wá máa rí nàrí àlọ but bàtà lòun ní sọ̀rọ̀ ìdálọ́mọ tímátímá ìlọ̀rọ̀ àwọn ọmọ tí à ń rí nìsín èmi fẹ́ bá ti jókòó yìí ẹ jẹ́ kó wa ẹ̀kọ́ understand ara wa tá a bá ti understand ara wa á jọdọ̀ pàdé ní level ground ọ̀nà tá a lè gba understand ara wa ni pé ká fi ìfẹ́ kún ká fi ìfẹ́ kún ní tí ò lè jẹ́ ó dùn á ni pé ẹ̀yin bàbá tẹ́ ẹ jókòó yìí ẹ ti rí inú àwọn ọmọ yẹn tó ti pé ẹgọ̀ tó tún bú ẹ̀yin náà ẹ̀yin Christaini ẹ ti rí inú àwọn ọmọ yẹn tó ti bú yín láti ẹ̀wà wíjà èyí tá à ń ṣe ní ìsìn wọ́n lè ní náírà wọ̀ kéèyàn ó yanu gbàgà kọ́lá lájú ìdí ìbéèrè òun ti dénú náà báyìí ẹ mọ́tò rẹ̀ ni wọ́n fi gbé débẹ̀ ṣé mọ́tò rẹ̀ ni wọ́n fi gbé débẹ̀ ǹjẹ́
mọ̀ yìí pé àwọn understand ìgbésà gbé lọ́wọ́ nìyẹn. Last year mo ṣe kílìpù kan lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ oúnjẹ Christmas. Wọ́n sọ mí dà bá Christmas. Àbò lóúnjẹ Christmas. Àbò ní ìgbà bí ìtí sì ń bẹnu Kùránì lè mí tú. Bàbá àmọ̀ pé tiẹ̀ yàtọ̀ jẹ́ àjọjọ́ gbé síra wọn lẹ́gbẹ̀ẹ́. Àjọjọ́ sọ. A ní láti wá ọ̀nà àlàáfíà ṣùgbọ́n tálàáfíà ó bá jọba àárín wa ẹni ó ti bẹ̀rẹ̀ o. Inú mi dẹ̀ dùn pé àríra wa gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ̀rí pé ńgbà mo wọlé mo kí bàbá mo sì sọ fún ọmọ àná mi ní wọn ò lè jíyàn rẹ̀. Mo ti páàkì ọkọ̀ mi síwájú ilé wọn rí tí mo wọlé lọ́dọ̀ wọn táwọn èèyàn sì fídíò ọkọ̀ mi mọ́lé wọn wọ́n sì gbé sórí gúrùpù wa. Ẹ dákun ẹni tí mo ní millions of naira lọ́dọ̀ rẹ̀ tí wọ́n gbà ẹ wá ní mo ṣe gbọ́kọ̀ mi lọ. Àwọn ará tí wọ́n sọ ń gbé ẹ̀ bá wọ́kọ̀ mi ìtẹ́ gbé lọ sẹ́yìn àwọn ọ̀pọ̀ tó àníyàn tẹ́mi fi lọ lé wọn ọ̀tọ̀ wà ní àwọn kan ní mo síkì ní ẹ lọ tọ́jú mi bẹ̀. Ẹgbẹ́ nìkan náà ni ó tọ́jú èèyàn. Àwọn kan ní owó mo lọ gbà lọ́dọ̀ wọn fáìlì wọ́n lọ gbègbè. So ṣe ní táwa ìbá ti kọ́kọ́ jọ understand ara wa. Bàbá wa Akeugbagold wọ́n ní kẹ́nìkan fáwọn lómi. Bàbá pásítọ̀ pèsàlẹ̀ wọ́n ní wọ́n kó mi wá. Káwọn wá sọ pé àwọn ní àdúrà àwọn tí Kírísítẹ́nì gbé wá o. Ẹni bá a ṣe wà ń bì ẹ wá dàpọ̀ yìí tẹ́ ẹ jẹ́ ìjọba ẹ lè dá handle ní Ìbàdàn lọ́yọ̀ state but kò ní lẹ́sẹ̀ lẹ́tọ̀ sẹ́yìn pé wọ́n ń ṣe forum of governors south west ẹgbẹ́ lọ́ọ̀bẹ̀ òfin tí òun ní tí a ń ṣe ní house of assembly àbí bóyá house of representatives tí wọ́n sọ̀rọ̀ ń pa cyber crime ẹ jẹ́ wọ́n bá gbé dìde tẹ́lẹ̀dẹ́yàn bí méjì bá ti lọ rìmáàdì ní sí àrùn kálukú ọ̀balẹ̀ ìdáhùn lẹ́ ń sọ ya ní sọmọ ẹni tàbí rẹ̀ bá ti mú tí wọ́n bá ti lè gbé lọ rìmáàdì federal high court wọ́n ti ṣẹjọ́ ọrú wọn federal high court sì fún yàn bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ kò ní fún yóò kọ́ gbé lọ rìmáàdì ẹni ọlọ́run bá ti náà bọ́ nù gí federal high court ọlọ́run ti mú nu ó túlẹ̀ lùkù so ṣé ẹni tẹ́ bá lè bá wa ṣe gbogbo ẹ̀yin governors mẹ́fẹ̀ẹ̀fà yẹn ẹ bá wa ṣe kẹ́ ẹ bá wa gbìyànjú tá a bá ti ní òfin tó bá ìdí wa fún kálukú ọkọ̀jú máa ṣe ibi tẹ́mi fẹ́ bó sí i. ẹ̀rọ kò kí ẹlẹ́sìn mi tó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ sáré kọ̀rẹ́kìtì torí àwọn ọmọ líle ìnáwó lórí íńtánẹ́ẹ̀tì nǹkan méjì ni solution táwọn ti mú kan wọ́n sọ méjèèjì bẹ́ẹ̀ tí kejì yẹn ni mo fẹ́ sáré yán ká nífẹ̀ẹ́ ara wa gẹ́gẹ́ bí Yorùbá lákọ̀ọ́kọ́ kò sí ìran mi ọmọ Saudi ò lè sọ fún mi kó n pàtàkì ju ọmọ Yorùbá lọ lọ́dọ̀ mi kí ló dé tó fẹ́ pàtàkì ju mi tí ò bá sí Kaaba àti sàárẹ̀ ànábì ti bẹ lọ́dọ̀ yìí ìlú yín ọ̀dà tó lù mí àwọn jẹgúdújẹrá ni wọ́n dá wàhálà lẹ́nu wa bet ìkejì ká respect ẹ̀sìn ara wa respect yẹn ni wọ́n ń try láti sọ yìí pé bá a ṣe ń ṣe bọ̀ láti lẹ̀ pé kájọ máa ṣe àwọn ọmọ alákatakítí wọn padà gorí afẹ́fẹ́ pé wọ́n ti láwọn ọjọ́ máa ṣẹ̀ṣẹ̀ pọ̀ a sọ pé ká ṣẹ̀ṣẹ̀ pọ̀ o but ká respect traditionalist kí traditionalist ó respect Islam láyé john tán bá ń gbé ogún bọ̀ tán bá déwájú masala kan tó dé masala bí Christian ní bá ń ṣe ìsọjí street tán bá dé mosque wọn dákẹ́ àwọn nísìn ẹnìkan dákẹ́ fẹ́ nìkan so ká padà sí ilẹ̀ kájọ respect ẹ̀sìn ara wa ìgbà tó bá yá apá òkà gbogbo àwọn ọmọ burúkú yẹn ẹ ṣe. ṣé ní àìlóye gẹ́gẹ́ bí dáàlú àìsàn lẹ́ẹ̀kan ni ó ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa láàmú ìkọ̀dẹ̀ sí kan mi wípé dáàdì náà sọ lẹ́ẹ̀kan wípé ṣé rí sábà kìrìtẹ̀ ń wí yìí owó tó ń jáfẹ́ lómi inú wọn ti ra alẹ́ mẹ́ta papọ̀ bẹ́ẹ̀ sí ń wò yẹn ṣé inú ibi tí ìjà burúkú yẹn làwọn ti ń rówó ṣé rí dáa síbẹ̀ lẹ́nu ìsìn tá bá mú àbá Akeugbagold nìkan tó rán ní traffic pọ̀ àwọn irú èmi tí mo jẹ́ adákọ̀ọ́fọ́lù àwọn màá fẹ́ wò kọ́tọ́ fẹ́ sọ pa wọn dátà bí wọ́n jà kí n máa fi gbọ́ kọ́tọ́ màá fẹ́ gbọ́ tán kí náà sọ pa báyìí ẹlòmínà fẹ́ gbọ́ tán ẹlòmínà fẹ́ gbọ́ tán bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tán yẹn náà ń jáwó náà fi rówó tiwọn gọ́ọ̀gù máa fún wọn lówó padà torí àwọn òní fẹ́ kàlàáfíà jọba àwọn agbọ́dọ̀ yìí pé láàrin ara wa ní àlàáfíà ti wọ̀ rẹ́dì a sì gbọ́dọ̀ múrò yìí lọ lílọ́ bá àwọn ọmọ wa kò sẹ́ni kankan adé kò lọ́mọ tó ń tẹ̀lé wa wọ́n sọ fún àwọn ọmọ gómìnà pé gbogbo olórí ẹlẹ́sìn kọ̀ọ̀kan they are influential kò sí ẹ̀ ń bá lè rí olórí ẹ̀sìn mú tí a bá dé pé ha Olúwa ní gbàdúrà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn á yà sọ pé ká dìbò fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn yóò dìbò fún ọ àdúrà lásán ní Olúwa ní gbàdúrà fún
mo sọ ó lógo rẹ̀ dáa ògo ẹ̀ tàn Sheikh ló sọ̀rọ̀ jáde gbogbo àwọn àfáà tó tẹ̀lé wọn gbé tó wà pé ọkùnrin yóò dáa ó kórìíra ẹ̀sìn wa pọ̀ tí gọ́ọ̀mù àti tán mi so gbogbo ẹ̀yin lórí àwọn àfáà kọ̀ọ̀kan àwọn pásítọ̀ àwọn bàbá àràbà ẹ jẹ́ ká lọ síletò wa ká bá àwọn ẹ̀yin wa sọ̀rọ̀ ohun tá a fẹnu ọ̀rọ̀ gún sí ni pé ìfẹ́ àkọ́kọ́ ẹ̀kejì every religion is a belief and is a culture. Of course, yes. Religion is a way of life. Yeah. Culture ni wípé bá a ṣe ń ṣe nílé wa nílé bá a ṣe ń ṣe yẹn is an authority ilé wa ń bẹ lè gbé tí lórí tèmi mi sì lè gbé tèmi lórí tiyín. So your belief is not my belief, my belief is not your belief. Lè gbé sí mi lórí ẹ̀sìn mi. But what respect culture in the world is to respect other people's culture. Olùmọ̀jẹ́ kí àlàáfíà jọba in conflict management win-win ni lè win pé master slave no lè get àlàáfíà èmi á fi kan lẹ̀ ẹ̀yin á fi kan lẹ̀ olùmọ̀jẹ́ kí àlàáfíà jọba ok tí bá ti ń lọ sí mọ́sálásí wọ́n jẹ́ ń pariwo jẹ́ pa speaker win-win ni tó bá kọjá mọ́sálásí wàá gba afọ́mọ̀ pé eléyìí ó dà pé ọmọlúwàbí bí wọ́n ti bí lé ló ti bí kò ti stop wa èmi náà tún ṣe tèmi bò mí náà mo fún ọkùnrin náà ní ìyẹn ló máa jẹ́ kí àlàáfíà jọba àwọn táwọn náà ń preach nìyẹn kílẹ̀ tó súlé ní there will be no release on this meeting. The governor's media's office they are here ẹ̀rí wọn bá wà pẹ̀lú wa wọ́n ń tẹ owó tá à ń sọ yìí communicate máa jáde and they will be released stand up for the southwest not for the Oyo state. Oyo state is a seat of power who hosts the meeting. Our release a jáde pé henceforth we cited the war of IG just last week as I tell them if you are port igro àwọn pọ̀lọ́ mi àìlóye tó bá gbọ́n náà tó wọ́n wà lórí social media tó wọ́n ń nǹkan tó wọ̀ live pé interG sọlé interG by the authority ni ẹ̀ tí ọlọ́pàá wa mú sí yóò make reference IG according to what IG said àwọn kan olùdarí mú yẹn kankan mú yẹn wọ́n ti báńdẹ̀ wọ́n délé club kan mọ̀ kala lẹ́yìn àìpẹ́ 2 million ló gbà wọn lẹ what IG said is contraband gbàdájì ojú sọ wọn mú bó ṣe wọ́n mú yàrá wọn mú wájú hotel wọn á gbé sísà wọn ní ìsáyọ pé ìṣe contraband tí pólí àti contraband ẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ sọ IG náà fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ wọn à lè há sí àìpá IG sọ̀rọ̀ fáìlì tó sọ̀rọ̀ last week yẹn sè ẹ̀jẹ̀ kan mú ẹnì kankan tẹ̀sí pé wà lórí òkú ẹnì kan lẹ́nu pé òfin wà then two ní finally sir there is a what they call environmental pollution òfin wà láyọ̀ state yìí o we can close the mosque we can close the church we can close the temple ẹ bá pariwo there is called noise pollution ó wà ní òfin ẹsẹ Ọ̀yọ́ state àti ti church pa ní Bódìjà àti ti pa Olúyọ̀lé níjọba sì máa kéde tẹ pé èmi tí mo bá ń bẹ̀bẹ̀ láti àdẹ fún ní rule and regulation no more speaker outside your church no more vigil of noise if you are doing your vigil do your project prayer. tí ẹ bá dẹ̀ lọ sí ọ̀gá ìjọba ò sí ọ̀gá òfin wà o èyí ò tí ì sọ́fin ni o gbàdá àpáyọ wọ́n bẹ̀rẹ̀ sí pé kanchiama pé national president of PFL tọ́bẹ̀ sí pé ọ́fíìsì mi kápò yìí sí church yìí ìgbàdé tó wá ṣe kéde tó wá jẹ́ sọ́ọ̀sì abẹ́ ẹgbẹ́ jẹ́ national president of PFL sẹ́ni ò lágbára Àbújá bọ́tọ́ níbo fi ọ̀pìlẹ̀ ẹ̀rọ aṣọ ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣọ ó lágbára anybody so bọ̀dé ìwà tí ìṣèlú náà kún fún wa ìjọba tẹ́gbọ́n táwọn sọ̀rọ̀ lórí ẹ̀ lélẹ̀ ó ti wà nù òfin ìṣẹ́tì Nàìjíríà but à ń lò torí pé nílẹ̀ Yorùbá wọn ló àbí láti máa ń ṣe á fi àṣà sí pé ẹ mú ṣe bẹ́ẹ̀ ẹ fi wọ́n lẹ̀ ṣùgbọ́n bá pé agbede court of law ní ilé disturb yín sà àdúrà àwọn ọ̀rọ̀ disturb ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ lé mi ó wà ní òfin Nàìjíríà ṣùgbọ́n torí pé àti máa ṣe papọ̀ kò jẹ́ ká mọ̀ kó fi wà bọ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ wọ́ tán àtọ̀ kó fi wà so nítorí dé yìí ọlọ́run àwọn àwọn àjọká extended sí gbogbo south west through the government forum because agbára ojú pé yóò lọ bá àṣẹ wà níbà ṣùgbọ́n tí àwọn gómìnà yòókù náà bá bá rẹ̀ tó wọ́n ṣe Mákindé ìṣúná Ọ̀yọ́ state ètò extend. lójú Nàìjíríà kó tó di pé mo gba ipò yìí mo dẹ̀ wá ní ẹ̀ka tí wọ́n ti máa ń gbé ètò sórí afẹ́fẹ́ program department ẹ̀kọ́ wà kó o ní fẹ́ sọ̀rọ̀ lórí rédíò òfin yẹn wà kó o wá jẹ́ mùsùlùmí kó o wá bú ní tó bá ní ṣe pẹ̀lú creed àbí doctrines Christiani irú program yẹn ò ní lọ láyé lórí afẹ́fẹ́ kò ní lọ
NBC ó tiẹ̀ possible wọ́n fàyín yín ni àbí kan ti iléeṣẹ́ ẹ̀pà àbí kan fàyín lówó àbí kí wọ́n wá jẹ́ Christiani kó wáyé pé doctrines àbí creed Islam ló ló fẹ́ attack lórí ẹgbẹ́ it will never happen. Even Radio Nigeria ò ní gbà yín láì pẹ̀lú òfin broadcasting pé kó o bú oníṣẹ̀ṣe tó pé creed tiwọn nìyẹn ìwé tí ń bẹ scripture ti tiẹ̀ ló dì mú ló fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn títí wọn náà wọ́n dì mú so ò ní bú wọn rárá kò possible. Àwọn kan yẹn la ní láti padà inú mi dàbí pẹ́sìn kan fi ti ṣàlàyé fún wa IG náà ti sọ àwọn náà ti sọ fún àwọn lọ́ọ̀yà in fact mo retí next meeting tí ó bá wá ká pe ọlọ́pàá kó jókòó pẹ̀lú wa ká pe lọ́ọ̀yà kó jókòó pẹ̀lú wa ká pe àwọn èèyàn ní DSS ló ń jókòó pẹ̀lú wa cyber bullying kì í ṣe offence kékeré o ṣẹ́rẹ́ ní tó kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ òun ló níyà ṣáà gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀pọ́ọ̀tì ẹ̀ tán sọ̀pọ́ọ̀tì orí rẹ̀ ó ní ìyá wọn tí wàá dá sí kò dẹ̀ kì í ṣe ìyà kékeré kì í ṣe ẹ̀ṣẹ̀ kékeré so a ní láti gbọ́ yé dáadáa ń sìn ẹ jẹ́ á padà sí inú ìfẹ́ ìpìlẹ̀ ní kéékèèké bàbá ti sọ ní kéékèèké gbogbo àtàwọn àmì sẹ́ni tí ò ní wọn mọ́ṣáláṣí kan láìra àdéhùn ládùúgbò wa ládùúgbò mi tí mò ń gbé ọmọ kan wà àjọmọ́ ìmọ̀ wa ṣàlọ́lá rọ́gírìbì wọ́n mi wọ́n mọ́ wá ta wọ́n ta ta ni ọmọdé wa jẹ́ Christian ni wọ́n mọ́mọ́ wọn ò ní ìlú tó àti bí àsìkò mọ́ Greek mọ́ àbí astri àsìkò bí ìrọ̀lẹ́ yẹn tó wọn náà ti dé school gbogbo àwọn ọmọ kéékèèké àdúgbò tí wọ́n jọjẹ́ bí ẹgbẹ́ tá ti bọ̀ àwọn mọ́ṣáláṣí yóò mọ̀ bọ̀ wá ni bóyá pé yóò fọjú yóò fọwọ́ Christian ni o tí bá jáde náà ọmọ yín wá sí mosque yóò tẹ̀lé àwọn ọ̀rẹ́ rẹ̀ wá ni kò ní síjà bẹ́ẹ̀ náà ló jẹ́ pé gbogbo ẹ̀yin bàbá yìí náà nípìnlẹ̀ ẹ lọ mọ́ṣáláṣí Stephen Anglican Church náà lè dé primary school yẹn ni mo lọ gbogbo wa tá a jẹ́ ọmọ agboolé wa ń bẹ̀ ọ́n tá a kéré ní ibẹ̀ yẹn gbogbo alamọ́ kò sí wọ́n ṣèkórè ní a lọ Stephen kò sí wọ́n ṣe ìsọjí ni a lọ bẹ̀ ní gbogbo kékeré wa bẹ́ẹ̀ náà ni tó bá dẹ̀ ń gbé eégún kò sẹ́ni tí ò ní fẹ́ jẹ ọlẹ̀ àkàrà gbogbo ẹ̀ bó ṣe rí nìyẹn ẹ jẹ́ ká padà sínú ìfẹ́ ìpìlẹ̀ ká dẹ̀ mọ ẹnu àlá kálukú kó kálukú ká mọ̀ búra wa Ọlọ́run wà pẹ̀lú wa yóò ṣàánú wa bí ẹ ṣe sọ tí ẹ ṣe ìtàfẹ́ dẹ̀ àṣọ wa èmi àti wọn a gbìyànjú gbogbo ọ̀nà but chairman Itihad ní gbogbo káàárọ̀ òjíire tó jẹ́ chairman agri credit a rí gómìnà